Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Òkú ọdún o, wá sọ̀pọ̀ ọdún láyé. Òkú ọdún o, wá sọ̀pọ̀ ọdún láyé. Àpáta dé lóní pápá àpá ẹ̀jẹ̀ máa kọ́ lórí ọmọ odù wáyé Dámilọ́lá Victoria Àdùkẹ́. Ọmọ tó nàró tó dúró déédéé òkú ọdún òkú yèdún. Ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ alárẹ̀, ọmọ aládìyẹ ògògò mọ̀gà èyí tí yẹ́yẹ́ jẹ̀bi àwọn kọ̀ǹgbẹ̀. Ó tọ́jú èyí wá tẹ̀mí ìsílágbára lọ́wọ́ Ọlọ́run ọba èèyàn tó bá ní kó o mọ́ sàmọ́dún onítọ̀hún ni ò ní pẹ́ láyé. Wàá máa lọre wàá máa bọ̀ọ́re lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè. Akínyẹmí Akíndélé Ìṣọ̀lá ọmọ wọn lóṣogbo òròkì ló ní máa ké dandan. Happy birthday to you and I wish you long life and prosperity. Bàbá bí yí pé ta ló ń kọrin ewì sínú àwọn ẹ̀jẹ̀ kó máa yé wọn pé àpáta pààrà ewì ni. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.